campaigns kick off this week. Afenifere Lords Akeredolu overstands on true federalism. NDLA arrests 75-year-old man, 21 others, over drugs seized in 7 states. Intercept 1 million bottles of opioids Akuku Sekira. PDP, APC bicker as Osun Tribunal begins sitting. I have no political deal with Adebutu Ogun, PDP says Amosun. At 62nd Independence Anniversary service, Khan says the wicked shall not rule Nigeria. 7 burned to death in Lagos bus accident. Flood sacks Kogi. FEMA asks residents of Abuja flood prone to relocate. Bencom approves 25% withdrawal from RSA balance as equity contribution for mortgages. And in sports, my debut season for PSG was bad, says Messi. NFF was a Iwaneri for Eagles. Juve record €254 million loss after trophyless campaign. Martinez dismisses criticism over heights. This and many more after this break. Public, especially those who intend to purchase the post-UTME screening application form for the National Diploma Program (ND) of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session. That the form is now available for sale at a sum of 2,000 naira only. Applicants are to log into ospoly.edu.ng and purchase the form with ATM of any bank. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other 3 subjects relevant to the proposed course of study in not more than 2 sittings. There would be oral screening later. For more information, log on to www.ospoly.edu.ng or call 0803 4007 555 090 550 63355 and 070 5960 6371. Announcer BM Salawu, Esquire Registrar. Good morning and welcome to another edition of Headlines Today, 26th of September 2022. My name is Ulushola Egbodofo and with me in the house is Olubumi Ajiboye Agbola. No fewer than 19 states are marked as possible major battlefields as candidates flag off their campaigns on September 28 for the 2023 general elections in the country. A breakdown of the figure indicates that the contest is likely to be tough and intense in 4 out of the 6 geopolitical zones across the country due to varying dynamics, among which are the caliber of the candidates, a voting population, as well as a tested trajectory of voter behaviors. These factors are most evident in states like Lagos, Oyo, Kano, Borno, Katsina, Rivers, Akwa Ibom, Sokoto, Benue, Plateau, and Kaduna. The Independent National Electoral Commission released the list of 18 presidential candidates as part of the build-up to the presidential and National Assembly elections on February 25 next year. The campaign train of the People's Democratic Party comprises 325 members, with Governor Udom Emmanuel as the Director General, while the campaign team of the All Progressives Congress APC consists of 442 members, with President Muhammadu Buhari as chairman. Both Tinubu and APC National Chairman Senator Abdullahi Adamu are co-deputy chairmen. With 48 hours to be takeoff of the campaigns, the stage is set for the parties and their candidates to take the battle to the territories of the opponent while making efforts to consolidate their footholds on their individual base. With Lagos State as the nation's major political hotbed, the last few weeks witnessed a flash of what Nigerians should expect from the leading candidates and their foot soldiers in the coming weeks in the state, while a plethora of pressure groups have stepped up mobilization for the APC presidential candidate Senator Bola Tinubu. It was reliably learned that he has personally engaged in secret consultations with respected opinion leaders at the grassroots level in the 6 states making up the zone. The protracted crisis in Lagos PDP helped
Lately, following the direct intervention of Atiku, he brokered peace between the warring camps, expressing delight at the large turnout of the factions to receive him when he arrived for the reconciliatory talks and consultations with PDP stakeholders in Lagos. And in Ogun State, the campaign will be remarkable because of the pedigree and caliber of political gladiators already involved in the build-up to the election. Governor Abiodun, who is seeking a second-term mandate, has strong backup, given the caliber of stalwarts from the state in the campaign train of the APC. This includes two of his predecessors, Benga Daniel and Ibukunle Amosun, as well as former Governor Olusegun Oshoba. While in Oyo State, uncertainty reigns in Oyo State regarding whether Seyi Makinde will come all out to back the candidature of Atiku, as the two divides of Wike and Ayu that was obvious during the recent Southwest stakeholders meeting of the PDP held in Ibadan persist, though Makinde said at a Ibadan meeting that the agitation for Ayu to resign will not tamper with its support for Atiku's ambition and the aspirations of the PDP. Several supporters of the PDP in Oyo State are still looking at the body language of their leader, Seyi Makinde. Let's now move on to Kogi. Kogi State Governor Yaya Bello is an issue in the north central near the country because of his tilt towards youth mobilization for political engagement. His flurry in that regard came to the fore during his bid for APC presidential ticket. He is now the arrowhead of the party's quest to rally the youth for APC ticket to complement the efforts of other party chieftains during the campaigns, including James Faleke, who was the secretary of the APC Presidential Campaign Council. And Rivers, it has the largest voting population among 6 states in the South-South. It has consistently delivered huge votes to PDP. However, the schism between outgoing Governor Nyesom Wike and the PDP national leadership has placed the Rivers chapter of the party, with some of his key loyalists and associates aligned with Atiku and PDP national chairman Senator Yocha Ayu. The Rivers governor may have been caught between the devil and the deep blue sea. He has an estranged predecessor in the opposition APC in the person of former Minister of Transportation Rotimi Amechi, who has emerged as an advisor to the Presidential Campaign Council of APC after his unsuccessful bid for the ticket of the party. And in Sokoto State, Governor Aminu Tambo, as the PCO chairman, his mandate is clear to ensure that PDP forms the next government in the country, and there has been a wave of defections to the PDP from APC, just as the PDP stalwarts have left for APC. A tactical approach to politicking lured the Speaker of the State House of Assembly, Honorable Aminu Achida, into PDP. And this is going to be our talking point on today's edition of Headlines, as what you expect on campaign grounds of the main political parties that are going to campaign for the 2023 presidential elections next year. And the number to dial is 0818 777 5777 for your contribution. As the Osun State Election Petition Tribunal commences sitting today, the state chapter of the People's Democratic Party and the ruling All Progressives Congress on Sunday traded words over which party has more chances of success. The PDP, through its chairman, Dr. Akindele Adekunle, challenged the state governor, Sabuego Isola, to allow the tribunal freely treat its petition. The PDP frowned at the request of the APC for relocation of the tribunal sitting to Abuja, which was rejected. Former Speaker of House of Representatives, Honorable Yakubu Dogara, has condemned the recent phenomenon of direct pricing and buying of votes, saying it is one of the highest forms of corruption. Dogara stated this while delivering a lecture entitled Nigerian Democracy Post-1999,
progress, diversity, and national unity at a public lecture, magazine launch, and award event organized by some youth association held in Zumji Event Center, Jos Plateau State. He pointed out that high prevalence of vote buying in the electoral system of the country is without any doubt of great concern to all Nigerians and members of the global community who truly love democracy. And Governor Abdulrahman Abdulrazak of Kwara State at the weekend said the state was fully behind the All Progressives Congress presidential candidate in the 2023 election, Senator Bola Tinubu. Speaking at the inauguration of the North Central Agenda for Asiwaju office in Ilorin, the governor also said that the feat which the party recorded in the 2019 elections at all levels will repeat itself in the coming elections. Also coordinator Tinubu support groups for 2023, Senator Dayo Adeyeye said Tinubu are the way out of the challenges facing the country if elected as the next president. And moving away from politics, the Commandant General, Nigerian Security and Civil Defense Corps, Ahmed Audi, has said Nigerians are not ripe to be allowed to bear arms. Audi made the observation when he featured on a program. He said he strongly disapproved of it, even now that there is no law in existence and you still have proliferation of small arms and light weapons in the hands of people. It has to do with civilization and education. Even in America, where they have the law, where virtually everybody, once you can drive, can have arms, are trying to control it now because of how some events have unfolded. He said that the Corps, in collaboration with the Federal Ministry of Agriculture, have trained over 3,000 agro-rangers to provide security to farms and other agro-allied investments. The Federal Road Safety Commission has reintroduced the use of electronic tablets during patrol. This was made known by the ACC Olushola Lade, ACC OPS Kogi State Sector Command, in a paper presentation titled Electronic Tablet as Effective Device for Operational Enforcement in Kogi. He noted that the world is a global village, and with the help of electronics and computers, things are changing every day. According to him, the use of computer and network keys office work, this has reduced paperwork and enforced storage of information. The Oodua People's Congress, under the leadership of the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba Land, Iba Gani Adams, has promised to intensify efforts at securing the Southwest. It also recalled how members of the group intercepted 2 buses loaded with catch-off live cartridges at Boromokpe Estate in Ikorodu, Lagos State. The publicity secretary of the group, Yinka Oguntimehin, on Sunday said reports at his disposal indicated that it was members of the OPC in Ikorodu Central that intercepted the drivers of the buses and handed over the suspect to the police at the State Command in Ikeja, Lagos. The Medical and Health Workers Union of Nigeria has lamented that about 12 states are holding members their benefits across the country, including the 30,000 naira minimum wage. The union, which explains that the roles of members of the effective delivery of healthcare services in the country cannot be overemphasized, call on the state government to make the welfare of health workers their top priority. The National Vice President, Femi Adebisi, stated this in Ado-Ekiti, the Ekiti State Capital, during an event marking the 2022 International Youth Day organized by the Southwest leadership of the union. Socio-Economic Rights and Accountability Project has filed a lawsuit against President Muhammadu Buhari over the failure to publish copy and details of the agreement of the federal government recently signed with the United States for repatriation of $23 million stolen by the late dictator Sani Abacha. Joined in the suit as respondent is the Attorney General of the Federation and Minister of Justice Abubakar Malami. The United States government had in August signed
an agreement with the federal government to repatriate $23 million Abacha loot to Nigeria. The $23 million adds to the $311.7 million Abacha loot repatriated from the U.S. to Nigeria in 2020. Over 2,000 internally displaced persons being sheltered on the premises of Dr. Idris Ibrahim Primary School in Kuta, the headquarters of Shiroro local government area in Niger State, have expressed their concern over perceived starvation and neglect by the state government. They are, however, appealing to well-meaning individuals and corporate organizations to come their aid on the supply of food items and other relief materials, including health facilities and renovation of the classrooms, as well as provision of boreholes to ameliorate their sufferings in the camp. Investigations by some journalists who paid a visit to the IDP camps from Mina, the state capital, on Saturday gathered that an unspecified number of IDPs, who were mostly women and youth, raised the alarm about inadequate food items and other relevant relief materials, a situation which they said was responsible for their looking elsewhere for help to make life comfortable for them. May I have a call? Yeah. Hello, good morning. You lost it. A 10-year-old boy drowned in. Hello, good morning. Good morning, madam. Good morning, sir. Alaji Mufita Awadeleke from Okebale. In their campaign, foul languages, brutalities, fallacy, promotion of rancor, and anti-party sentiments must all be avoided. Campaign issue should be focused on the state of this bastardized economy. Good morning. Good morning. Thank you. This is to inform the general public, especially those who intend to apply for the Higher National Diploma Program (HND) of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session, that the form is now available for sale at the sum of 15,000 naira only. Applicants are to log into ospoly.edu.ng. Courses are available in the faculties of Engineering, Information and Communication Technology, Science, Financial Studies, and Management Studies. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other 3 subjects in the areas of studies. There would be a qualifying exam for the applicants by end of August. Applicants are to use the ATM card of any bank. For more information, log on to www.oxpoly.edu.ng or call 08034007555, 09055063355, and 07059606371. Announcer BM Salawu, Esquire, Registrar. Hello, good morning. Hello. Hello, good morning. Morning, sir. I like you Latif Badiko to Udom. My comment to this one is that, first of all, the battle is already between the 3 leading contenders. For them, they must not try to make creative. They must not talk about religion, ethnicity. That is the only part. Apart of you journalists, you must try to verify your needs, either before broadcasting or publishing. That is one. On the part of ELSOP, we are not going to foil the crisis by carrying OSBC. On the part of security, they must try to do the best for the country. God, we are now to do the better person. Good morning. Several properties in Lokoja, the Kogi State capital, have been affected by flood, with victims now relocating to safer areas.
When airlines visited the affected areas on Sunday, it was discovered that two major roads, Old Market Road and Ganaja Ajakota Road, had been submerged by water from River Niger. Hello, good morning. Good morning, sir. Good morning, my sister. Good morning, sir. Dr. Akipaju contributing from the United States. You are welcome. We are looking at three major contestants. And those three contestants are Atiku Abubakar, Bola Tinubu, and Obi, the obedient servant. Now that we are entering the campaign stage, yes, we want them to tell us, because I know President will emerge from these three. We want them to tell us what they are going to do for people. One, in terms of, social life of people. People are, very poor now, impoverished. Nigerians are impoverished. The going regime has spoiled everything. And two, they should tell us about security. And as we should go back, I don't think these people will face anything again, the way things are going, because it's going to be court litigations. They should tell us what they will do about students' issue. All these things, I don't want them to start carrying Agbada all about. They should tell us what they want to do for this country. I pray for the best of them will come out. Good morning. Good morning, sir. Hello, good morning. Good morning. Morning, sir. As Nigeria continues to do their campaign this Wednesday, I want to advise them that be very careful when they have to do the campaign. Their campaign to be this way. All form of abusive languages must be avoided. They should focus on how Nigerian children will be solved and tell us how they are going to remove Nigeria from this case of terrorism and make life more bearable and for us to do their worst work. So we have them to do. Good morning. Morning, sir. And before we move on to sport, a 60-year-old woman has called on government to punish her 26-year-old grandson, claiming he raped and inflicted injuries on her body inside a cassava farm. The victim said the suspect, Joseph, had followed her from a burial venue in the area to a bush path on her way home when he overpowered and raped her on August 21st. The incident, according to the grandmother, happened at Obigwa Onagwo in Oha Ozara local government area of Ebonyi State. When the headlines contacted the police command, it was gathered that the police had arraigned the suspect before a magistrate court. And in sports, Anthony Joshua's promoter, Eddie Hearn, says there is no chance the contracts for a proposed All-British heavyweight world title fight between Tyson Fury and Anthony Joshua will be signed today. And Juventus lost a record of £254 million in the financial year ending June 30th as revenue fell and costs rose during the Italian club's first trophyless campaign in a decade. In a statement late on Friday, Juventus said it would finish the 2022-2023 financial year in the red as it continues to feel the impact of COVID-19 pandemic. And with that sports story, we have come to the end of today's edition of Headlines. Join our colleagues tomorrow for another scintillating package. My name is Ulushola Egbodofo. I am Olubumi Ajiboye Agbola. And the producer for this program is Motunrayo Ayigbayo. The production advisor is Abimbola Babatunde. We say good morning. OSBC Radio 104.5 FM, Voice of the West. Don't touch the dial. Kí ni wọ́n ń pè ní password? Ìtumọ̀ password nìyí.
ọwọ́, ojú, ààyè, agbègbè. abẹ́rẹ́. Èyí gan ni password. Fọ ọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ tàbí eérú pẹ̀lú omi tí ó ṣàn nígbà gbogbo. Lo ohun èlò ìbòmú nígbà gbogbo. Jìnnà sí ẹnìkejì rẹ ní ìwọ̀n ẹsẹ̀ bàtà méjì ó kéré tán. Jẹ́ kí àyíká rẹ wà ní mímọ́ tónítóní lóòrèkóòrè kí o sì gbábẹ́rẹ́ àjẹsára. Kí o lè wà ní àyè àti àlàáfíà, máa ṣe àmúlò password nígbà gbogbo. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ ẹ̀ka tó ń polongo ilé atókojú owó nílé iṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀ka tó ń rí sí bí ènìyàn ṣe ń pọ̀ sí nílẹ̀ yìí Population Services International Nigeria PSIN àti àwọn mìíràn. To stay COVID-free. Password. To prevent COVID-19. Password. Guy, if I tell you all this plenty airtime and data, where they take flex? Now dash glow dash me, you go believe. Dash get for this kind of economy. I beg you. Dey now, as I buy my glow sim like this, spirit, I first collect 1,000 naira welcome bonus, Sarah. As I come recharge, bam, glow knock me 10 times airtime bonus. I also enjoy double data. Join. Wait, oh, you mean 1,000 naira welcome bonus? Yes. Plus 10 times airtime bonus? Yes. Plus double data again? Yes. Papa, where's universe now? The glow break the universe now. You want try? Oh, mo, no wonder boys they flex anyhow on top phone 247 non-stop. Hey, I talk am. My people, not let grass grow under your Lego. Go get your glow sim today. Dial *777# to buy and enjoy 10 times airtime bonus plus up to double data. Offer day for both new and existing subscribers them. Unlimited. You know, hey, ilẹ̀ tí mọ́, okay, ilẹ̀ tí mọ́, hey, nice. Baba, how you doing? Nice. That's good. Sure. Hey, my name and game, striking so wet, make you go insane. Hey, I be the chosen one, I remain no para of Niger land. My brain drain, working all day, like say I know be my mate. The street keep urging me to do more. Once more I come with this brand new one, own animosity. Happy the great one, I'm ever assuring I'm beyond your beef talk. But you more can, ere kan, ara kan, aja kan, just like chameleon. Alama shikata love àgbàdo, ikimu jìnnà sórí, I think you should know. So, I beg you, Papa ole pe méjì láàfin, ara ti sọ̀rọ̀. Most incredible, Atom Naija, stay from Naija, straight credibility we get. Check my fans, but I no be lie, yeah, no be lie, yeah, no be lie, no be lie, give me one better. As I come here before you, I will talk as I see am. I no go use any sugar cover am. Call me your mother, but I know you understand am right. You go to stress am, so we know they use grab do am. We always peacefully do it very nicely. We always try to bother nobody. These two faces are nice. Guaranteed to always nice of your body. I know it sounds like talking, but it's true that I'm talking. Can't deny. You alive. You alive. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. Good morning. The state news. Governor Adegbeyega Itola says his government will continue to do all within its power to protect the people, provide an enabling environment for a prosperous, secure, and progressive state. Governor Itola gave this assurance at the grand finale of Olojo Festival in Ile-Ife. Speaking through his deputy, Mr. Benedict Talabi, the governor stated that Olojo Festival emphasized the place and the importance of Ile-Ife to creation and humanity, while also advocating the need to join hands together to celebrate it and accord it its rightful place. According to him, the significance of the festival is in tandem with the philosophy of the present administration on economy repositioning by giving a boost to cultural tourism promotion aimed at fostering youth employment, creating wealth, and preserving the cultural heritage, among others.
The decision by Governor Adegoye Oyetola to challenge the outcome of the July 16 governorship poll should never be seen as an attempt to impugn on the integrity of the Independent National Electoral Commission, INEC. Chief Press Secretary to the Governor, Ismail Omikpidon, stated this while speaking with journalist Shogbo. He noted that Oyetola's decision should rather be commended, as it was aimed at deepening the country's democratic values and its electoral system, while expressing confidence in the ability of the members of the tribunal to do justice in the case before it. Omikpidon further noted that the outcome would go a long way in making INEC fill some gaps that might have been noticed ahead of the 2023 general elections. He therefore, on behalf of Governor Adegoye Oyetola, appealed to all APC supporters to remain calm and resist the temptation to precipitate crisis by members of the opposition party. The First Lady and Chairperson Southern Governors' Wives Forum, Mrs. Kafayat Oyetola, has expressed conviction in sporting activities as one of the ways to curtail the hydra-headed monster called drug abuse. Speaking recently at the grand finale of an annual all-women football tournament organized by the wife of the governor of Edo State, Mrs. Betsy Obaseki, she noted that drug abuse had done a lot of havoc to the youth and adults alike. Mrs. Oyetola observed that youths are the most vulnerable victims of drug abuse and other antisocial behaviors, which sadly impeded their self-worth, growth, and lofty ambitions, particularly if not quickly addressed. And that was the state news. Good morning. ẹ káàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adégbóyèga Oyètọ́lá sọ pé ìṣàkóso òun kò ní kàárẹ̀ láti máa mú ìfìdímúlẹ̀ bá ètò ààbò, ìgbáyégbádùn aráàlú àti ìlọsíwájú ìpínlẹ̀ ilé àpapọ̀ pẹ̀lú sísá gbogbo ipá tó ń bẹ ní kápá òun. Níbi àṣekágbá ayẹyẹ ọdún ọlọ́jọ́ eléyìí tó wáyé nílùú Ilé Ifẹ̀ ni gómìnà Oyètọ́lá ti sọ̀rọ̀ náà nípasẹ̀ igbákejì rẹ̀ ọ̀gbẹ́ni Benedict Alabi, ẹni tó tẹnumọ́ pàtàkì ọdún ìbílẹ̀ náà. Torí náà eléyìí tó máa ń wáyé nílùú Ilé Ifẹ̀ lọ́dọọdún tí í ṣe orírun ayé, pẹ̀lú àrọwà pé kí gbogbo tolórí tẹlẹ̀mù máa fọwọ́sowọ́pọ̀ láti máa ṣe ayẹyẹ ọdún ọlọ́jọ́ náà gẹ́gẹ́ bí ọdún ìṣẹ̀ǹbáyé. Gómìnà Oyètọ́lá sọ àrísàmì pàtàkì ọdún náà tó sì wà níbàámu pẹ̀lú àfojúsùn ìjọba rẹ̀ lórí àgbéǹde ètò ọrọ̀ ajé, ìsọdọ̀tun àgbéga ibùdó ìṣẹ̀ǹbáyé lọ́nà tí ó fi mú ìgbélárugẹ bá ìpèsè iṣẹ́ àti ìṣẹ̀dálẹ̀ ìran Yorùbá. Akọ̀wé ìròyìn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá ọ̀gbẹ́ni Ismail Omikpidon sọ pé ìgbésẹ̀ gómìnà Oyètọ́lá láti pẹjọ́ tako èsì ìbò ọjọ́ 16 oṣù keje ọdún yìí nípínlẹ̀ yìí níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn tó ṣe lẹ́yìn ìbò kì í ṣe láti tako sáṣọ àlà àjọ elétò ìdìbò rárá. Lásìkò tó ń bá wọn oníyòó sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ gómìnà Oyètọ́lá àti ẹgbẹ́ òṣèlú APC ló fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ hàn nínú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn tó ṣúyọ lẹ́yìn ìbò wípé ìgbìmọ̀ náà kò ní fepo bọyọ̀ nínú ẹjọ́ náà àti pé ìpẹ̀jọ́ ọ̀hún yóò jẹ́ kí àjọ elétò ìdìbò tún lè túnra mú fún ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ ọdún tó ń bọ̀, tó fi yẹ kí àwọn èèyàn mọ rírì gómìnà Oyètọ́lá torí pé títakò àbájáde ìbò ń jẹ́ ara bíbèrè fún ẹ̀tọ́ ẹni lábẹ́ òfin nínú ètò ìjọba tiwantiwa. Eléyìí tó sì fi rọ gbogbo àwọn olólùfẹ́ ẹgbẹ́ APC pé kí wọ́n má mìkàn kí wọ́n sì dé fìlà máwòbẹ̀ sí gbogbo àwọn ọ̀rọ̀ ìtara táwọn ọmọ ẹgbẹ́ alátakò bá ń sọ. Aya gómìnà títún ṣe alága àgbáríjọ àwọn aya gómìnà lẹ́kùn gúúsù ilẹ̀ yìí arábìnrin Kafayat Oyètọ́lá ti fìgbàgbọ́ rẹ̀ hàn nípa bí àgbéǹde ẹ̀ka eré ìdárayá ṣe jẹ́ ọ̀kan lára ọ̀nà tó lè pinwọ́ báwọn ọ̀dọ́ ṣe ń lọ́wọ́ nínú ìlòkulò oògùn olóró.
níbi àṣekágbá ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tágbọ́n àwọn obìnrin eléyìí tí aya gómìnà ìpínlẹ̀ Edo arábìnrin Betsy Obaseki gbé kalẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ìlòkulò oògùn olóró ti wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ tó sì ti ba ìgbé ayé púpọ̀ wọn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn ọ̀dọ́ ló sábà máa ń lọ́wọ́ nínú àwọn ìwà ọmọ gànfẹ́ kí wọ́n lè dàbí ẹni tó bá gbà mú ṣùgbọ́n tí púpọ̀ àwọn ìṣesí ọ̀hún sì lè ṣàkóbá fún wọn láì bá tètè ṣe àmójútó rẹ̀. èyí lópin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun mú kí ẹ kú ojúmọ́. ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lé ni o ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là. Guy, wetin dey pass na? Omo, shey you don see the result? Guy, no be small thing o, but trust you na A1 parallel. How you dey now? Fine, abi? Fine. Na so say small house party go dey in place tomorrow. Jumoke say go dey expect you for here tomorrow. What time? 6 p.m. sharp. Why you dey rush talk now? See, my credit go soon finish. My credit go soon finish ni. For this new economy, now your credit dey finish. Abeg send me another thing. Now, gas speed your meter. No need to dey rush your call. Buy Glo SIM when you subscribe to Glo 11 kobo per second. Now to dey make calls for as low as 11 kobo per second to all networks. E dey available to new and existing subscribers. Terms and conditions dey sha o. Unlimited. ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni. ojúmọ́ òní mọ́ kí òdì má mà là ojúmọ́ òní mọ́ orogún má rò kọ ojúmọ́ òní mọ́ pé kẹsẹ̀ má rìnà ilẹ̀ tó mẹ́mi lé ní ìkẹgbọ́lá ńlá kábì mọ́lẹ̀ torí pé ojúmọ́ re ni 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 ilẹ̀ tó mẹ́mi lé ní ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni. ilẹ̀ tó mẹ́mi lónìí ọ̀nà ẹjọ́ pín ọ̀nà ọ̀rọ̀ pín ọ̀nà òṣì pín ọ̀nà ẹsẹ̀ ìrí pín ọ̀nà owó ọ̀nà aláwáṣí sílẹ̀ fún mi gbùrùgbùdù torí pé ojúmọ́ re ni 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 ilẹ̀ tó mẹ́mi lónìí ojúmọ́ re ni ọ̀nà ọjọ́ ọ̀nà ojúmọ́ re ni.
lakọdikana maktuba indalayi ó ti wà lákọsílẹ̀ wípé wasalu hala zikiri inkuntum la ta'lamun ẹ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ bẹ́yìn ò bá mọ̀ èyí nìdí àbájọ tí lè ṣe ìbádátúndé travels nigeria limited ṣe pinyami ètò lọ́lọ́kan òjọ̀kan tí ó mọ̀ sí ni létí kọ́ni lẹ́kọ̀ọ́ tọ́ni sọ́nà nípa ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú àtìgbáyé ẹni níbi tá ti máa pàdé àwọn olùkọ́ tó mú yányán tó jáfáfá tó múnádókò dáadáa sùlà bíbìn èyí làwọn àsìkò tá a yà sọ́tọ̀ tẹ́tì máa tẹ́tí gbọ́ àwọn ètò wa ní ọjọ́ monday ẹ máa pàdé miss bethel huda láti aago 2:00 sí aago 8 gbáko 7:30 to 8 p.m. níbi tá ti máa pàdé sheikh abdulrahman salawudeen ariko sọlá tó bá wá dọjọ́ wednesday ẹ máa pàdé ìbádátúndé travels nigeria limited láti aago 11 di aago 11 àbọ̀ àárọ̀ 11 to 11:30 a.m. níbi tá ti máa pàdé sheikh muritado gbẹdẹmukẹ the life path international academy láàmà pàdé ní gbogbo alẹ́ ọjọ́ jímọ̀ níbi tá ti máa pàdé fàdélátúlẹ̀ ustaz sheikh idil yahya
níbi tá a ti máa gbáwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n táyé ẹni tọ̀rùn ẹni ṣe fún ìbéèrè àti àlàyé ẹ pè iléeṣẹ́ Ìbádọ́túndé Travels Nigeria Limited sórí 08130851916 ẹ̀ lẹ́ lè pe the Light Path International Academy sórí 08036694845 tàbí 08160692085 títí dìgbà náà kún fi àní àmì láàyè. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji 104.5. àwàpá. láti OSBC 104.5 FM ilé àwìyé lókè balẹ̀ ní Òṣogbo káyé gbọ́ òun náà la máa mú wá sétí gbọ̀yìn. a kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pé ẹ kú ojúmọ́ níbi gbogbo tí atẹ́gùn ètò yìí ti bá ń fẹ́ dé lónìí ọjọ́ ajé ọjọ́ 26 oṣù kẹsàn-án lọ́dún 2022 tí wọ́n ní bí ajé bá jẹ́ ajé àforílé ilé olókun bí ògúngún ní sọ́ba jẹ́ àforílé náà ọ̀rọ̀ bí kò là kó ságbé bí Abíọ́dún báyìí tó bá jí àforílé náà àti jẹnu torí pé bí onífá bá ń fi ewúrẹ́ ńlá tí fi ń bọ̀ fá tí oníṣègùn sì ń fi àgùntàn bọ̀lọ̀jọ̀ tí fi ń bọ̀ sanyìn ẹnu báyìí nìkan lòrìṣà tó pa gbogbo ẹ̀dá pọ̀ bẹ́ẹ̀ mi ò sì bọ ẹnu tèmi ìwọ náà ó bọ ẹnu tiẹ̀ òjò náà ó bọ tiẹ̀ lókè lọ́hùn kálukú àwọn olùgbọ́ náà kálukú ní ó bọ ẹnu rẹ̀ lónìí ẹ la fi sọ pé ẹnu ò ní pa wá ẹ̀yin yóò sì là wá ní àní tẹnugbó bí ọ̀rọ̀ torí pé ẹnu báyìí ni ẹyẹlé fi ń tún ara rẹ̀ ṣe ẹnu báyìí ni adìẹ òkùnkùn fi ń sún ẹyin rẹ̀ mọ́dọ̀ ẹnu ni ọkàn fòró sí tọ ẹnu tiwa ò ní pa wá o yóò là wá ní eléyìí la fi ń kí akáwọ̀ sórí ètò káyé gbọ́ lóòrọ̀ tòní èmi nìkan sì kọ́ ni mo wà lórí ètò ọ̀hún Adéyẹmí Adélékè ló kọ tèmi tẹ́ni kejì mi náà ni. Abíọ́dún Babádíyà Adéyẹmí wọ́n ní jáde wa tòní kò ní báráyé nù o bá a sì ti ń jáde báyìí àbí ká ní báwọn olólùfẹ́ wa ti múra àti jáde nílé wọn a rí tajé ṣe o bá a bá ti wá rí tajé ṣe a ràjé lò bá a bá sì ti rájé lò a ní kú ẹ̀yin ò ní kú gbogbo wa ò ní kú á dìjọ fi àìkú dẹ́gbẹ̀rá ni èyí tó ní a tún fi ń kíyín káàbọ̀ sórí àkọ́tún ètò káyé gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà lè tó òun kó rọra òun náà la sì tún báwòde títò ní abala àkọ́kọ́ òun ni a ti mọ̀ já lọ́kọ̀ọ̀kan èjèèjì tágbẹ̀ kọbi etí ẹ̀ àwọn ìròyìn léyìí tá a ti kó wá fún ìgbádùn yín abala kejì òun ni abala lójú tèmi Adéyẹmí ọ̀tàrí abala lójú tèmi sáwọn aráalé kàmọ́ ọkùnrin alẹ́ dòye. ohun tí a fẹ́ kí àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú kí wọ́n tó bá pẹ̀kẹ́lù lónìí ó náà ní bó ti jẹ́ pé ọ̀túnla òde yìí ni àjọ elétò ìdìbò yóò túkùn lọ́rùn àwọn ẹgbẹ́ òṣèlú láti bẹ̀rẹ̀ ètò ìpolongo ìbò kálukú wọn tí kálukú tún máa ṣe kí iyọ̀ kó lè dùn tòun. ǹjẹ́ bí ètò ìpolongo ìbò yóò ṣe bẹ̀rẹ̀ kílẹ̀ rò pé àwọn olóṣèlú tí wọ́n máa ṣe àbí ẹ fẹ́ kí wọ́n ṣe tó jẹ́ pé ètò ìpolongo ìbò ọ̀hún kò fi ní yọrí sí gbámi sí omi òtó nílẹ̀ yìí a rí pé lọ́pọ̀ ìgbà àsìkò ìpolongo ìbò ó máa ń fa rúkèrúdò kí ni nǹkan tẹ́ rò pé àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ ṣe lásìkò yìí tó jẹ́ pé kò fi ní fa rúkèrúdò ilé náà ni a ṣe ojú òpó lẹ̀ fún tó bá tó àkó láti bá wa dá sí jẹ́ ká mọ̀ mú àwọn kókó tó sọ nínú ìròyìn tó rọ̀ tòní wá fún yín Bíọ́dún gbéra ńlẹ̀. tọ́ Adéyẹmí
gẹ́gẹ́ básìkò ètò ìpolongo ìdìbò fúnpọ̀ ààrẹ lórílẹ̀‐èdè nàìjíríà ó ti gbéra sọ lọ́túnla òde gan-an ó ní àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú ti ń sán gbàjá o tí wọ́n sì ti múra gírí láti ṣe àgbékalẹ̀ ètò ìpolongo tó gíríkì faraàlú. kárí bí wọ́n ṣe fò sí ọ̀tún làwọn jẹ́mi ò gbé tèmi látòní torí pé ilé ni mo sì tún fẹ́ kó wọ́n ní bẹ́ẹ̀ dé òdùn bí ìgbẹ́ nílùú rẹ̀ káàbọ̀. àbíọdún ojú gbogbo lára aboyún èrò owó máa ti ń retí ọmọ tí ó bí ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ lẹ́yìn ètò ìdìbò gómìnà nípínlẹ̀ ọ̀ṣun yóò mọ̀ tẹ̀síwájú ìjókòó rẹ̀ lónìí gbogbo àwọn tọ́rọ̀ kàn ló sì ń káyà sókè báyìí. ìgbìmọ̀ ètò ìpolongo fún aṣíwájú bọ́lá ahmed tinubu láti dupò ààrẹ lórílẹ̀‐èdè nàìjíríà má ti ṣẹ́wọ́ sí gbogbo àwọn tí wọ́n ṣàyàn láti jẹ́ ọmọ ìgbìmọ̀ elétò ìpolongo ìdìbò ọ̀hún lẹ́yìn tí ó yọ ọ̀gbẹ́ni ralph arẹ́gbẹ́ṣọlá náà sílẹ̀ o wọ́n ní kí wọ́n péjú pọ̀ láti gbé ohùn àdúrà sókè tó bá di ọjọ́rú ọ̀sẹ̀ yìí. káàbọ̀ pé gómìnà adébóyèga oyètọ́lá béèrè fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin kò mọ̀ túmọ̀ sí pé kò nígbẹ̀kẹ̀lé nínú àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ìgbàgbọ́ rẹ̀ ni pé àìlè sọ̀rọ̀ nípìnlẹ̀ṣẹ̀ orí ibú òun ò sì lè gbà kẹ́nìkan yẹn ò mẹ́bọ̀ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun ọ̀gbẹ́ni ismail omipidan ló tú kẹ̀kẹ́ ọ̀rọ̀. tọ́ déyẹmí ó di láì o èèyàn burúkú èèyàn kà èèyàn tí ò lè báni gbé kò lè tukọ̀ orílẹ̀-èdè nàìjíríà àfi káwọn èèyàn orílẹ̀-èdè yìí túbọ̀ múra gírí o láti fi ìbò wọn lé ẹni yòówù tí kò bá kójú òṣùwọ̀n láti darí ilẹ̀ ìsìgbò ẹgbẹ́ ọmọlẹ́yìn kristi ló fòun léde bẹ́ẹ̀. tọ ẹ wí fájá kó rán imú rẹ̀ tí ọ̀gbẹ́ kó yẹ pẹ́ gàgùntàn tí ń ṣe tiẹ̀ lọ́nà ọ̀tọ̀ látàrí ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tẹgbẹ́ apc yan ìgbìmọ̀ olùpolongo ìbò rẹ̀ táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò sì ń yọ̀sùn tètè wípé ṣe ni ọ̀jọ̀gbọ́n yẹmi ọ̀ṣìbàjò àti ọ̀gbẹ́ni bọ̀s mustapha mọ̀ọ́mọ̀ yọwọ́ nínú kílàǹkó ètò ìpolongo látàrí bó ṣe jẹ́ pé àwọn ẹlẹ́sìn kan náà mùsùlùmí ní ẹgbẹ́ òun gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni. ọ̀rọ̀ orílẹ̀-èdè nàìjíríà ló mà jẹ́ mí lọ́kàn gidi tó sì múmú láyà mi torí wípé mo rí ọjọ́ ọ̀la tó dáa tó ṣe sàn án tó fìdí múlẹ̀ fún orílẹ̀-èdè mi nàìjíríà o igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n yẹmi ọ̀ṣìbàjò ló sọ̀rọ̀ yìí lásìkò ètò ayẹyẹ fún ti ìsàmì ọdún kejìlélọ́gọ́ta ilẹ̀ nàìjíríà. níbo ló mú láyà rẹ mo rò kí àyà pé bóyá mo rọ́mú bẹ̀. bó tẹ̀ jẹ́ pé ètò ìpolongo ìbò kò tí ì bẹ̀rẹ̀ bí ọdún àmọ́ sá olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú labour ọ̀gbẹ́ni peter obi mà ti sọ pé òun ní ètò tí ó jẹ́ káwọn ọmọ ilẹ̀ yìí ó dá sáká lórí ìlera wọn tí òun bá di ààrẹ ilẹ̀ yìí a jẹ́ pé ẹni bá ń jẹun kì í sábà ṣàìsàn ká nígbàgbọ́ pé ìjọba rẹ̀ yóò kó oúnjẹ wọ orílẹ̀-èdè yìí ní sọ̀hún. tọ ohun tó mọ̀ láàmú ẹni tó ń sìgbà kò sọ méjì pé kò ló lọ́ni o àjọ ìsọ̀ká àgbáyé ni kò sí àníhàní orílẹ̀-èdè nàìjíríà lákàkà tí ó sì pòǹgbẹ nǹkan rere nírúfẹ́ àsìkò yìí pẹ̀lú bí púpọ̀ ọmọ ilẹ̀ yìí ti ń ràmọ́ nínú ìṣẹ́hùn òṣì ni. ó dájú sáká pé nínú jágbajàgba méjì abiodun ìkan láti ṣẹ́kàn bẹ́ẹ̀ náà ni nínú dáadáa méjì ìkan ni yóò tún lóore jù kan lọ ìdí èyí làwọn ikọ̀ ẹ̀yà arẹwà tó ń gbé lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí ṣe wípé tá a bá to aṣíwájú bọ́lá ahmed tinubu ti àwọn olùdíje yòókù ó dájú sáká pé ogun tiẹ̀ ló ṣe é gbárí jùlọ o wípé awọ rẹ̀ ló sì kájú lò torí èyí wọ́n ní bápàdé bá ti dojú dògiri tògiri ní ṣe pé aṣíwájú làwọn ń bá lọ. tọ ó dàbà láàrin ọdún kan àtòsù mẹ́fà péré òun là á fi tán sẹ́wọ̀n òsì lórílẹ̀‐èdè nàìjíríà o kódà kò lè dà á láàmú tí ò sì lè là wá lóògùn olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú sdp ọmọọba adéwọlé adébáyọ̀ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. orí sọ abiodun ǹjẹ́ mọ̀ pé títà àti ríra ìbò lórílẹ̀‐èdè yìí kò mọ̀ fẹ́ẹ̀ síwá àbàjẹ́ tó burú jè yìí lọ torí ẹni bá ti torí òkèlè báwọn gbókùrọ̀ yọ tó torí kólí báwọn gbódò yẹn roko ẹja wo nítàn dáadáa àfàìmọ̀ kó má jẹ́ pé ọjọ́ ọ̀la rẹ̀ ò jẹ́ nǹkan kan sí i ẹni tó ti gbà kan níjà abẹnugan lẹ́gbọ̀n aṣojúṣòfin orílẹ̀-èdè yìí ọ̀nẹ́bù yakubu dogara ló tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yìí jáde. ẹgbẹ́ òṣèlú apc nípínlẹ̀ ọ̀yọ́ sọ̀rọ̀ ṣàkàṣàkà o sí gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ọ̀gbẹ́ni ṣèyí mákindé wọn níbi tọ́rọ̀ ètò ààbò dẹ́dúró nípínlẹ̀ ọ̀yọ́ ó kọjá àfẹnuròyìn kó burú jáì. àwíjọwíjọ abiodun àṣàlọ títí ẹnu sì fẹ́ bó ṣùgbọ́n dàbí ẹni pé àlọ́wà òran àwọn àgbààgbà orílẹ̀-èdè yìí o àwọn adarí àtàwọn ẹgbẹ́ asuu tí wọ́n ń ṣe ìtàkùrọ̀ gan
àfàìmọ̀ kó má ṣe wípé ìfẹ̀hónúhàn ìwọ́de eléyìí tí ó burú ju ti àsìkò EndSARS lọ láfi pààlà ọ̀rọ̀ ọ̀hún fún wọn látàrí bíjọba àpapọ̀ àti ẹgbẹ́ asuu ṣe ń dàgúnlá síra wọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí ó dún kòkò bẹ́ẹ̀. tọ́ Déyẹmí ẹjẹ́ àti bíi ìsánákì èsóògùn ṣe rí àwọn kan tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń fẹ̀hónú hàn wípé àfi kí alága ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí Nchahayu kó fipò rẹ̀ sílẹ̀ nípínlẹ̀ Katsina wọ́n ní àwọn yìí o wọ́n ń sọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Katsina alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ náà Alhaji Saliu Yusuf ló sọ̀rọ̀ yìí. Abíọ́dún bí iṣẹ́ oníròyìn ọba tó ọ jẹ tó ọdún fẹ́ fi iṣẹ́ agbófinró kún àǹfààní mọ̀ ti wà fún ọ báyìí láti tún ṣiṣẹ́ agbófinró ìdí èyí ló mú kí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ó fi oṣù kan kún àsìkò ìfìfẹ́hàn fáwọn tó bá fẹ́ ṣe iṣẹ́ agbèfọ́ba nílẹ̀ yìí eléyìí tó yẹ kí pínpín rẹ̀ ó pin lónìí àmọ́ tí wọ́n ti sún sí ọjọ́ 26 oṣù tó ń bọ̀ báyìí. kò tiẹ̀ sí tó burú bí kéèyàn máa dàkókún lò bí yìí ò ṣe tọ̀ wọ́n ṣe. ìwọ náà wọ́n fẹ́ fi ṣe agbófinró kún sí ìròyìn ó ní lọ́mọ ṣèròyìn agbófinró ńgbà náà. ó jọra wọn. káàbọ̀. tọ́ Déyẹmí ọkùnrin kan rèé o èmi ò mọ̀ nítorí ó dáná sun ara rẹ̀ tó ìsọ wípé ìyàwó gan ló sùn ọ́n débi tóun fi dáná sun ara òun pẹ̀lú bí ìyàwó òun ò tiẹ̀ ti jẹ́ kóun tiẹ̀ rí mú mi nínú ilé. ẹ̀fún béèdì. kò yé mi. nígbà tí ó dáná sun ìyàwó tó fún ní ìṣòro tó Ọlọ́run kò sọ níbẹ̀ ṣe bí Yorùbá máa wípé tá a bá dàgbà tán àyógun jà ní tá a bá sì ti dàgbà kọjá bàǹtí àwọ ọmọ ló yẹ ká bọ̀ fún o ṣùgbọ́n ọ̀rọ̀ wà bàjẹ́ tó gbogbo sí bàbá àgbà kan ẹni ọdún 75 lára kò mọ̀ jí ó mọ̀ pé ó yẹ kóun ti jáwọ́ níbi ìwà àbàjẹ́ wípé ibi gẹ̀rẹ̀jẹ̀lá bá gbà àgbà tó tún lọ gbé egbògi olóró kan táwọn àjọ tó ń fúnro mọ́ ìwà egbògi tó ń fúnro mọ́ fífẹ̀yìnpọn egbògi oró ńlẹ̀ yìí sì fi kélé òfin gbé ní bá ń díjú kiri lágọ̀ọ́ wọn. pẹ̀lú ọjọ́ orí bàbá tó dà bóyá wọ́n lè là nírú àsìkò ọ ni tán bá là náà tán bá lo bí ọdún bíi 2-3 náà sí. akámọ̀ wò bóyá ó tiẹ̀ ní tó bẹ́ẹ̀. tọ́ ìwọ̀nyí àtàwọn àròyìn míì òun la kó wá fún gbádùn ẹ̀yin aráalé ṣùgbọ́n ká tó mọ̀ sí láwa wẹ́ ẹ̀já dókè lọ́nà à ń bọ̀. táyà tún gbé tuntun yọ o young directors wọn kò ní iṣẹ́ tuntun dé òyìnbó ní táyà tún gbé tuntun yọ. young directors àwọn òyìnbó ojúlówó táyà ọkọ̀ tuntun tó dáńgájíá tá a ti mọ̀ wọ́n mọ̀ lọ́jọ́ pípẹ́. wọ́n ti gbé àwọn àrà míì yọ o. ọkọ̀ òjọ̀kan ẹ̀rọ òyìnbó tí mú táyà afinilọ́kàn balẹ̀ ìrìn àjò. ẹ̀rọ pàtàkì kan ṣe wheel balancing òun ní mú kí táyà ọkọ̀ ó gbórí dúró. ọ̀kan ṣiṣẹ́ alignment kì í jẹ́ kí táyà ọkọ̀ ó ńlá kó jẹlẹ́gbẹ̀ gbẹ́nìjẹkújẹ. ẹ̀rọ kan de táyà ní tú táyà. àṣé bá a bá pẹ́ lẹ́nu iṣẹ́ kan òyìnbó bẹ̀rẹ̀ á dà. young directors làgbà níbi ká tojúlówó táyà ọkọ̀ èrò àlòpẹ́ táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ táyà ọkọ̀ ọkọ̀rọ̀pẹ́ tọkọ̀ àjàgbétò ẹ̀ mọ́ ti jí gbogbo ajíta táyà ló mọ young directors lásìwájú níbi káta táyà tuntun lówó pẹ́rẹ́dẹ́ ó wà ní nọ́mbà 45 Ajégúnlẹ̀ lọ́nà Analtech hospital lọ́sọ̀gbọ̀ Ajégúnlẹ̀ ní gbogbo àwọn ẹ̀rọ òyìnbó tá a lù wọ̀nyí wà aago wọn ní 080-33-82-54-90 àti 080-33-74-21-56 òyìnbó táyà àlòpẹ́ títí ní young directors. òyìnbó ní táyà tó pé tuntun yọ. ìjàmọ̀ fọkìnìàn lọ́kọ̀ọ̀kan ìjèjì tágbé kọbìrì lóòrọ̀ ní gẹ́gẹ́ bí àsìkò ètò ìpolongo ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè nàìjíríà ti súnmọ́ etílé lẹ́yìn tí ó gbéra sọ lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí Déyẹmí gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú ni wọ́n tún ti súngbàjà wọn gírí o láti ṣe àgbékalẹ̀ ètò ìpolongo ìdìbò tó gíríkì fún aráàlú lẹ́yìn tí wọ́n ti máa sọ ohun tí wọ́n ní làkàá fún gbogbo èèyàn ilẹ̀ nàìjíríà láti jẹ́ kí orílẹ̀-èdè yìí túbọ̀ tẹ̀síwájú sí i gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ òṣèlú ọ̀ni wọ́n máa sọ ohun tí wọ́n mọ̀ láti jẹ́ kí iyọ̀ dùn ọbẹ̀ tiwọn káwọn èèyàn orílẹ̀-èdè yìí ó lè dìbò fún wọn wípé gbogbo àwọn tí wọ́n mọ̀ sọ lásìkò ọ̀hún ni yóò jẹ́ bí ìgbà téèyàn dìrẹ̀ bẹ́ẹ̀ fún aráàlú láti lè dìbò fún wọn kí wọ́n lè di ẹni tí àjọlétò ìdìbò ilẹ̀ yìí yóò kéde lọ́jọ́ ìdíyẹmí ẹgbẹ́ òṣèlú APC náà yẹ̀ lẹ́ẹ̀ láàrin àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú tó wà lórílẹ̀‐èdè yìí pẹ̀lú bí ìgbìmọ̀ ètò ìpolongo fúnpọ̀ ààrẹ
olóyè Bọ́lá Ahmed Tinubu àti igbákejì rẹ̀ tó jẹ́ olùdíje sẹ́nẹ́tọ̀ Shettima náà ti ké sí gbogbo àwọn ìgbìmọ̀ ètò ìpolongo tí ó ti kọ́ fi lọ́lẹ̀ lẹ́yìn tí wọ́n lé ní ìrẹ́wọ́ níye ní wípé kí wọ́n yọjú sí olú ilé ẹgbẹ́ PPC tó wà nílùú Àbújá láti bẹ̀rẹ̀ ètò ìpolongo ìdìbò ọ̀hún pẹ̀lú àdúrà àti ìwúre látẹnu àwọn tí Ọlọ́run gbà fún. Èyí ló jẹ́ kí akọ̀wé ètò ìpolongo ìdìbò náà ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà náà fi léde wípé gbogbo àwọn èèyàn ni wọ́n ti ké sí báyìí láti fojú hàn ní ààrẹ ọjọ́ kan sí méjì báyìí láti lè bẹ̀rẹ̀ ètò ọ̀hún lẹ́yìn ọ̀sọ́kà láì fi falẹ̀ rárá. Àtìjáde kan tí akọ̀wé ètò ìpolongo ìdìbò fúnpọ̀ ààrẹ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún James Faleke fi síta jẹ́ kó di mímọ̀ ìpè lẹ́yìn onírúurú fífòrè dòní fọ̀ládọ́là láti bẹ̀rẹ̀ ètò ìpolongo ìdìbò ọ̀hún ó ti di ohun tí ó ti fi ìdí múlẹ̀ báyìí láti bẹ̀rẹ̀ rẹ̀ ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí déyẹmí. Bó o bá gbàgbé ààrẹ Muhammadu Buhari ní alága ìgbìmọ̀ ètò ìpolongo ìdìbò fún ẹgbẹ́ òṣèlú APC náà tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC àti alága ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí Alhaji Abdullahi Adamu sì dìjọ jẹ́ igbákejì alága ìgbìmọ̀ elétò ìpolongo ìdìbò ọ̀hún. Rẹ́sọ̀ bọ́ọ̀ tiẹ̀ ṣe sọ pé wọ́n fi àdúrà bẹ̀rẹ̀ wọn nígbàgbọ́ wípé ẹbọ rírú ní darí ajogun ètùtù ní darí ọ̀rọ̀ godo gan yìí ìwúre pèsè báyìí ní mara tùlú bí kò lè bá tùlú ní a ti fẹ́ fi àdúrà bẹ̀rẹ̀. jẹ́mi ó gbé láti ibi tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ ọmọlúwàbí ìgbìmọ̀ tó ń gbà ẹ̀sùn tó súyọ lẹ́yìn ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 16 oṣù kẹfà ọdún yìí máa ń tẹ̀síwájú nínú ìjókòó rẹ̀ lónìí láti lè tẹ́tí gbọ́ atótónu olùpẹ̀jọ́ àti ti olùjẹ́jọ́. Wàyí o àwọn tọ́rọ̀ wá kàn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti ẹgbẹ́ òṣèlú APC ló ti bẹ̀rẹ̀ sí ní káyàsókè báyìí pẹ̀lú àdúrà láti jàríbọ̀ níwájú ìgbìmọ̀ náà. Abíọ́dún ó ní sáàmù ṣe ń ké sáàmù lóní tíra ń sa tíra bẹ́ẹ̀ náà làwọn ológèdè mọ̀ ń pe ògèdè dára àsán sì ń pàṣán torí gbogbo alákùkù mọ̀ pé àdúrà lẹ́bọ̀ òṣòro ọ̀nà tí kálukú kàn fi ń pe elédùà rẹ̀ ló yàtọ̀. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ alága rẹ̀ ọ̀mọ̀wé Akíndélé Adékúnlé lóye ti sọ fún gómìnà Adégbóyèga Oyètọ́lá àtẹgbẹ́ òṣèlú APC pé kí wọ́n má dí ìgbìmọ̀ náà lọ́wọ́ o láti gbọ́ ẹjọ́ náà ní bó ti tọ́ àti bó ti yẹ gẹ́gẹ́ bẹ́gbẹ́ òṣèlú PDP ṣe sọ pé ẹgbẹ́ APC ń fẹ́ kí wọ́n kó ìjókòó ìgbìmọ̀ náà kúrò lóṣogbo lọ sólù ìlú ilẹ̀ yìí Àbújá pẹ̀lú àfikún pé gbogbo àròjàre ẹ̀sùn tí ẹgbẹ́ APC gbé káwájú ìgbìmọ̀ náà lòun rí bí àwáwí lásán torí pé ohun tó ló bá ti dé ní jíjáwé olúborí Adémọ́lá Adélékè kì í rọrùn mọ́ àmọ́ sá nígbà tó ń fèsì ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá ọ̀gbẹ́ni Ismail Omípidán sọ pé ẹni abá náà lára ń ta wípé níwọ̀n ìgbà tí gómìnà Adégbóyèga Oyètọ́lá àtẹgbẹ́ òṣèlú APC ti róòtọ́ lábẹ́ ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi béèrè òótọ́ níwájú ìgbìmọ̀ náà kí wá ló ń ta ẹgbẹ́ òṣèlú PDP lára sí àti pé àwọn ohun tó mú kí ẹgbẹ́ ọ̀hún máa hó àhóbò kò ju pé afẹ́fẹ́ ti fẹ́ tásìrí fùrọ̀ adìẹ ti tú láwọn agbègbè kan tí ẹgbẹ́ náà ti ṣe mọ̀kàrúrù ètì ìbò ọ̀hún tó mú kí ẹgbẹ́ òṣèlú APC pẹjọ́ tako àwọn ojútó ìbò bíi 2,709 láwọn ìjọba ìbílẹ̀ 10 kan yíká ìpínlẹ̀ yìí kó tó di pọ́ọ̀mù wá bí ọdún pé gómìnà Adégbóyèga Oyètọ́lá béèrè fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin kò mọ̀ túmọ̀ sí pé kò nígbẹ̀kẹ̀lé nínú àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ẹni tó jẹ́ akọ̀wé ètò ìròyìn fún gómìnà Oyètọ́lá ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbẹ́ni Ismail Omípidán ó sọ pé ìgbésẹ̀ gómìnà Oyètọ́lá láti pẹjọ́ tako èsì ìbò ọjọ́ 16 oṣù keje níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ lẹ́yìn ìbò kì í mọ̀ ṣe láti tako sásọ àlà àjọ elétò ìdìbò lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Òṣogbo ló sọ àsọyàn ọ̀rọ̀ náà ó ní ìgbésẹ̀ gómìnà Oyètọ́lá àtẹgbẹ́ APC ni láti rí i pé wọ́n rí òótọ́ ọ̀rọ̀ wọ́n sì fi òkodoro hàn fáyé rí káwọn èèyàn má rò pé irọ́ lásán tí wọ́n gbé jáde ọ̀hún ni òótọ́ tó ń bẹ nídìí rẹ̀ ó ní àmọ́ ẹgbẹ́ APC fìgbẹ́kẹ̀lé rẹ̀ hàn nínú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ lẹ́yìn ìbò náà wípé ìgbìmọ̀ náà kò ní fepo bọyọ̀ nínú ẹjọ́ náà àti pé ìpẹ̀jọ́ ọ̀hún yóò jẹ́ kí àjọ elétò ìbò tún lè túnra mú fún ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ yìí ọdún tó ń bọ̀ tó fi ẹ̀ka àwọn èèyàn mọ rírì gómìnà Oyètọ́lá wípé ìpẹ̀jọ́ tako àbájáde ìbò ń jẹ́ ara bíbẹ̀rẹ̀ fún ẹ̀tọ́ ẹni lábẹ́ òfin ni. tọ́ rẹ́sọ̀ wọn ní bọ́rọ̀ bá rújú àbílẹ̀ léèrè bídìbò bá rújú àbílẹ̀ ẹjọ́ léèrè láti gbé lọ́bẹ̀ láti lè fogun òtòlótó. tọ́ nígbà ìjẹ́gẹ́mi lọ sọ́dọ̀ àwọn ìgbìmọ̀ àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ní
àgbà ìmọ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ o pàápàá tó bá wà lẹ́yìn ìyá rẹ̀ wípé lẹ́yìn táwọn gbèwò sọ́tún gbèwò sósì láti wo ẹni tó kójú òṣùwọ̀n gan láti di ààrẹ orílẹ̀-èdè nàìjíríà gan làwọn kúkú pé o pa ọ̀pọ̀ wípé àfi káwọn pé gbogbo àwọn tó fìfẹ́ hàn láti jáde dupò ààrẹ lórílẹ̀-èdè yìí ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò torí wípé àgbààgbà làwọn jẹ́ lórílẹ̀-èdè nàìjíríà táwọn ò sì gbọ́dọ̀ lajú sílẹ̀ kí tálùbò kó wọlú ojú àwọn èèyàn ilẹ̀ yìí nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún ìgbìmọ̀ àwọn àgbààgbà apá àríwá orílẹ̀-èdè nàìjíríà fìlédè èèyàn ọ̀mọ̀wé akeem baba ahmed ló ti ṣàlàyé pé pẹ̀lú àgbékalẹ̀ yìí wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan pàtàkì tí wọ́n pè ní ètò òṣèlú wa lónìí láti mọ̀ pé àwọn èèyàn tó jẹ́ olùdíje fúnpò ààrẹ káàkiri ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wá sórí ètò ọ̀hún láti jẹ́ kí gbogbo wọn lè sọ ohun tí wọ́n ní lákàá fáwọn èèyàn orílẹ̀-èdè nàìjíríà tí ò ní dàbí ìgbà téèyàn bá ń fi ẹ̀kọ́ tanná fúnra ẹni wọ́n ní níbi ètò ọ̀ni wọ́n ti pe ẹni tó jẹ́ olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú pdp alhaji atiku abubakar tó fi mọ ojúgbà rẹ̀ tó jẹ́ olùdíje ti abẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú apc aṣíwájú bọ́lá ahmed tinubu olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú labour ọ̀gbẹ́ni peter obi àtàwọn ojúgbà àwọn yòókù láti jẹ́ kí kó wọ́ kúkú wá sọ pàtó ohun tó ní lọ́kàn fórílẹ̀-èdè yìí bóyá àwàsẹ́yìn tirẹ̀ ni bóyá àwàsíwájú ni ọlọ́kọ̀ wọn yóò wá orílẹ̀-èdè lọ. káàbọ̀ bí sẹ́ríkì adamawa àti jagaban ti bọ̀gú yóò ṣe yọjú sí ikọ̀ àríwá àmọ́ ikọ̀ ẹ̀yà àríwá kan tó jẹ́ ti ọ̀dọ́ ti ń gbé lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí ló mọ̀ ti fi gbẹ́kẹ̀lé wọn hàn wípé bí olùdíje bá pé gba wípé láàrin ọ̀pọ̀ òbí náà láti yọ ìfì wípé ẹni tó jẹ́ olùdíje ipò ààrẹ lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú apc aṣíwájú bọ́lá ahmed tinubu ní gbọgbọrọ ọwọ́ rẹ̀ yóò yọjú orí gbogbo àwọn olùdíje alátakò rẹ̀ lọ pàápàá láti ẹgbẹ́ òṣèlú pdp àti àwọn ẹgbẹ́ òṣèlú yòókù wí lásìkò ètò ìdìbò tó ń bọ̀ ǹjẹ́ kí ló wá mú kí àwọn ẹ̀yà àrẹwà ọ̀hún tó ń gbé ní ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yóò sọ̀rọ̀ náà wọ́n ní ní tí àwọn rí ló jẹ́ pé àwọn ti gbé aṣíwájú ahmed tinubu yẹ̀wò dáadáa àwọn sì rí pé ó nìkan lògùn rẹ̀ ṣe é gbárí láàrin gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje wọ́n ní awọ rẹ̀ kájúlù ẹni tó jẹ́ alága ikọ̀ wọn alhaji saad yusuf dandare ló sọ̀rọ̀ náà fáwọn oníròyìn lẹ́yìn ìpàdé kan tí ìgbìmọ̀ náà ṣe láti fi ṣe àkójọ olùdìbò tó jọmọ apá òkè ọya tí wọ́n ń gbé lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí fún àṣeyọrí aṣíwájú bọ́lá ahmed tinubu àti sẹ́nẹ́tọ̀ kazeem shettima wípé ẹni tí wọ́n ti gbéyẹ̀wò ní gómìnà ìpínlẹ̀ èkó tẹ́lẹ̀ rí ọ̀hún tí wọ́n sì rí wípé awọ rẹ̀ ó ka ojú lù dáadáa wọ́n wá ní wípé àpáàdì tó dojúdògì lọ́rọ́ títà wọn ti tògiri ní ṣe o wípé àtìlẹ́yìn tí àwọn jẹ́jẹ́ rẹ̀ yìí fún aṣíwájú bọ́lá ahmed tinubu kì í ṣe nítorí ti ẹlẹ́yàmẹ̀yà àbí ti olóṣèlú rárá. insurance scheme hois. ìlera tó dájú láàbò tó péye. ara ẹ̀ wá gbọ́. bẹ́ẹ̀ni ọpẹ́ olórí àdáàdá tán lọ́wọ́ àjọ ois àjọ tá a ṣàgbékalẹ̀ rẹ̀ láti máa rí sí ìwà lálàáfíà ọmọ ènìyàn adúpẹ́ ois ti digi àlọ́yè nípínlẹ̀ ọ̀ṣun àwọn ènìyàn tí wọ́n ń jàǹfààní rẹ̀ wọn ò lè fi ṣeré rárá ìgbà tẹ́mi náà forúkọ sílẹ̀ ni mo wá rí wípé àǹfààní ois pọ̀ jaburata jaburata nítorí díẹ̀ yìí mo wá ń rọ gbogbo ẹ̀yin ènìyàn ìlú láti lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ ois nípínlẹ̀ ọ̀ṣun. àjọ ois gbogbo ìgbà làwọn ènìyàn ń kan sára sí yín kí ètò ìlera pípé kó lè kárí ilé kó kárí oko tó fi dẹ́sẹ̀ kùkú. àjọ ois ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn ìjọba àti ti aládàáni tájọ ois jẹ́ ló ń tẹ̀. lọ́gán tí ẹ bá ti ní káàdì ois lọ́wọ́ ẹ ó jẹ́ àǹfààní ètò ìlera pẹ̀lú owó kékeré gudugudu méje àti yàyà mẹ́fà tájọ ois ń ṣe ó kọjá àfẹnuròyìn. àjọ ois wà káàkiri ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ ọ̀ṣun fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative healthcare without tears. Deyemi ọ̀tọ̀ọ̀tọ̀ lèyí àná gbé o kò sì sí bá àfẹsẹ̀fẹ́ wọjà tá à ní dàmọ̀ láàrin ọ̀pọ̀ èèyàn káàkiri àwùjọ. alága ẹgbẹ́ òṣèlú pdp nípínlẹ̀ katsina alhaji salisu yusuf ti ní kò ṣeé ṣe o kí abiyamọ mọ̀ dá ọmọ rẹ̀ mọ̀ láàrin ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ wípé ikọ̀ kan tí wọ́n jáde nípínlẹ̀ katsina tí wọ́n pè fún wípé àfi kí wọ́n fi ọwọ́ sí júwèlé fún alága ẹgbẹ́ òṣèlú pdp lórílẹ̀‐èdè yìí
Nyocha Hayu wípé èyí gan tí wọ́n pè fún gan ló jẹ́ ohun tí ò lẹ́sẹ̀ náà wípé ikọ̀ gan wọ́n ń ṣe ara àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ náà. Nyocha Hayu ní ẹja ti bè sànákì sóògùn wípé báwọn èèyàn yìí ti kóra wọn jọ láti máa pè fún kí alága ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí kó fi kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ó jẹ́ ohun tí ó kù díẹ̀ káàtó wípé báwọn èèyàn ọ̀hún ti kan ṣàdédé lọ kóra wọn jọ láì ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Katsina jẹ́ ohun tó burú jáì tó sì yẹ kí gbogbo èèyàn àwùjọ ṣàkíyèsí rẹ̀ o. Alhaji Salisu Yusuf fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé pẹ̀lú bí ohun gbogbo ti rí báyìí ìhà tó kọ sáwọn tí wọ́n kóra wọn jọ láti máa pè fún ìkọ̀wé fipò sílẹ̀ alága ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí ó ní àwọn èèyàn wọn fi kóra wọn jọ wọ́n lè jẹ́ aráàlú ṣùgbọ́n wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Katsina. káàbọ̀ ikọ̀ ẹ̀yà Ìgbò táwọn sí Ohanaeze Ndigbo jákèjádò àgbáyé mà ti sọ o ó ní ohun tó wù mí ò wù ọ́ ni kì í máa mú ọmọ ìyá méjì pawọ́pọ̀ fẹ́ obìnrin kan ṣoṣo bákan náà wọ́n tún ní ohun tó wù mí ò wù ọ́ ni kì í mú ọmọ ìyá méjì jẹ nínú àwo oúnjẹ kan eléyìí ló sọ wípé kì í ṣe ojúṣe ẹ̀yà Ohanaeze Ndigbo tàbí dandan fún ikọ̀ náà láti fọwọ́ sí olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour tó jẹ́ ọ̀gbẹ́ni Peter Obi wípé nítorí pé ọ̀gbẹ́ni Peter Obi ọ̀hún jẹ́ ẹ̀yà Ìgbò onídìbò bẹ́ẹ̀ ohun tó jẹ́ ojúṣe ikọ̀ Ohanaeze Ndigbo ni láti jà fún àdọ́gba àti ìdájọ́ òdodo nípa títẹ̀lé gbogbo ẹ̀tọ́ tó yẹ fún ẹ̀yà kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí lájẹ́ pé ẹnìkan ò jẹ gàba lórí ẹnì kejì nínú ọ̀rọ̀ tí ó bá oníròyìn sọ ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ ẹ̀yà Ohanaeze Ndigbo olóyè Alex Ogbonia ló sọ pé ojúṣe ikọ̀ ẹ̀yà Ohanaeze Ndigbo kò tayọ ìfẹ́ iná